Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọ̀gálà Fuji, Alhaji Wasiu Alabi Pasuma HOD ìjọba tí è ṣẹ̀gbẹ́ ọba kankan. Kí là ń kí wá fún? Akin lógúnlógún, akin lọ́gbọ̀nlọ́gbọ̀n, akin bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sí olóríire alálùbáríkà ni. Ìjọba Fuji HOD tí è ṣẹ̀gbẹ́ àwọn ará bí. Ìfẹ́ tẹ̀ ní sí Ọlọ́run ọba mi ò ní bàjẹ́. A sì ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ pẹ̀lú àṣẹ lówó olódùmarè. Ọ̀gá ńlá Fuji ànábì ọmọlẹ̀ àlùbáríkà. Ọpẹ́ ẹ̀mí lámẹ́ríkà. Alhaji ọmọ Alhaja bàbá Alhaja. Áńgẹ́lì tí ń kọ Fuji tọ́lọ́run ọba mi sì ń yọnu sí lọ́wọ́lọ́wọ́ tí ó sì máa lọ bẹ́ẹ̀ títí ayé àìnípẹ̀kún náà ló ní máa kí yín wípé ẹ kú ijọ́ méjì, ẹ kú ijọ́ mẹ́ta. Pébi tí ẹ ti ń rówó tí ẹ fi ń ra lálùbáríkà òní Fuji yìí. Ọlọ́run ọba mi ò ní jí ẹ wówó tì. Ẹ̀yin náà gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá sì ń ṣe ẹ mọ̀ jèrè torí èrè báyìí náà lọ́lọ́jà máa jẹ. Bá a bá ń sọ̀rọ̀ nípa àwọn oní Fuji tí mùṣẹ̀múṣẹ̀ wọn dá múṣemúṣe tó ní làákàyè. Bá a bá ń sọ̀rọ̀ nípa akákọrin ká fakò mú òkun yọ. Bá a bá ń sọ̀rọ̀ nípa akákọrin ká ju ẹrù táwọn kan ò le jù. Ẹmú jẹntàn yìí ògbóǹtarìgì Alhaji Wasiu Alabi Paso ọmọ ìyàwó ànábì bàbá Alhaja. Ìdí àbá ni pé ọlọ́tọ̀ náà ló ní tòun ọ̀tọ̀ torí pé ọ̀tọ̀ ń tọ́lú ọ̀tọ̀ ń tọ́lù ọ̀tọ̀ náà sì ni tọ́lù wò. Gbogbo alámọ̀ pé ọ̀gá ńlá Fuji ọ fẹ́ràn kọ́ máa ṣayẹyẹ ọjọ́ ọ̀bí rẹ̀ kọ́ máa fi dúpẹ́ lọ́wọ́ olódùmarè. Bá a bá ní àkàlé ní ẹ̀jì yóò ti máa lọ bí ọdún mẹ́wàá báyìí tọ́gà ńlá Fuji ti ń ṣayẹyẹ ọjọ́ ọ̀bí rẹ̀ tí gbogbo ayé sì ń mọ̀ tí wọ́n ń pọ́ kìkí ẹ̀. Fúgbà tá a bẹ̀rẹ̀ bí eré bí àwàdà ń jọ́ kìíní àná tọ́gà ńlá Fuji tó so ogójì ọdún tá a mọ̀ sí 40 years. Ọ̀pọ̀lọpọ̀ onísọkúsọ náà ní pé pàṣọ ò tó bẹ́ẹ̀. Ìdí abá ni pé fèèsì ni wọ́n ń wò wọ́n mọ̀ pé Ọlọ́run ọba mi lọ fọ́gà ńlá ní stature tó dáa tí ò sì ní bàjẹ́ láyé fá àbàdà. Lóòótọ́ olórin ará bítà mọ̀ tá a gbọ́dọ̀ dákọ. Ọ̀rẹ́ ẹ wá ṣekùn bẹ̀ǹkù. Òun ọ̀sọ́ yí ọjọ́ orí tiẹ̀. Tùrọ́mọ̀ pé lóòótọ́ ó jura wọn lọ. Ọ̀gá ńlá Fuji ṣe 40. Ó ṣe 41. Ó ṣe 42. Tá a bá ní a máa kà lé ní èjì èlé òkun. Ilé ẹ̀wà kọ́rọ̀ ó lè bá a yá. Lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ọ̀gá ńlá Fuji yóò tún ṣe 49 pẹ̀lú àṣẹ lọ́wọ́ olódùmarè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ọ̀gá ńlá tẹ̀ sì ń gbọ́ wa lásìkò yìí. Ẹ̀yin náà ẹ̀ ní pẹ̀ ní kó tó dijọ́ náà, a sì ní wọ́gà ńlá tì pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba mi.
àìmọ alálùbáríkà olórin ni wọn mọ sọ jọọbi k1d ultimate wọn sọ jọọbi alájẹ dr sikorinde barista kọlọwọ bá mi ọfọrun kẹwọn àwọn náà sọ jọọbi ńgbà tí wọn ń bẹ láyé ksa king sunny ade bàbá náà sọ jọọbi malaika sulé aláwọ ksa king sulé aláwọ malaika madiba original one àwọn náà sọ jọọbi kódà táyé kọrẹńsì àpèsè náà sọ jọọbi gbogbo olórin ní mọ sọ jọọbi tí wọn fi ń dúpẹ lọwọ olódùmarè pé adúpẹ ẹbí tá a ti bẹrẹ adúpẹ ẹbí abade ara abílẹ kan lọlọ ṣẹ sọ òkìkí tí wọn ní kò gbọdọ sọ jọọbi òun lọmọ tí ń wá kiri ṣùgbọn àwa bẹẹ ṣe mọ kùránì làwa gbójúlé o òun náà la ṣe ń tẹlẹ lágbolé ọgá ńlá fújì ọlọrun olódùmarè kò sì ní gba kùránì sọnà lọwọ wa kọ wa gbọsẹ dúdú lé a lọwọ ẹ sàmí o kẹ ẹ gbé tó àmì mi bàbá wa sọ̀rọ̀ nípa alálùbáríkà olórin tí ń kọrin fún alálùbáríkà fáǹsì ọ̀kan gbòógì lọ̀gá ńlá fújì ẹ̀yin òun náà lọ́wọ́ fọjọ́ òbí tí gbogbo yín wò lójú ìwòran yín yìí ẹ̀yin ò ti ọ̀gá ọlọ́pàá ni ìjọba kọ́lápọ̀ ní gbogbo sọ̀ǹtù pátápátá lápọ̀ yìí ó mìrìn gidi ẹ má jẹ ń tàn yín ọ kọjá bẹ́ẹ̀ ọ kà sí ara ẹni tí ò lè rìn ń pe kí wọn ó gbèǹde bẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjọ́ ni wọ́n yọ sójú àgbóńjọ́ tà ń sọ yìí kódà àwọn ọmọ ìgboro náà gbẹ̀yìn gbogbo wọn náà ni wọ́n ń ṣàkájòjú ọjọ́ bí ìjọba kọ́lápọ̀ tínú gbogbo wa sì ń dùn pé alálùbáríkà ní í sọjọ́ bí alálùbáríkà náà lọ́wọ́ akọrin àkàkà tí èrò bá a bá ní àkà ilé oṣù yóò tún mọ̀ ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ pẹ́pẹ́ yẹn pọ̀ mọ́jọ́ tà ń sọ yìí o alárèéjàgbá kọ́dà nǹkan gbé nǹkan ranù gẹ́lẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé gbogbo àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí tọ̀gá ńlá fújì ni wọ́n ń ṣe gbogbo àwọn sójà lórílẹ̀‐èdè yìí tọ̀gá ńlá fújì ni wọ́n ń ṣe gbogbo àwọn agbófinró kápá báhùn tọ̀gá ńlá fújì náà ni wọ́n ń ṣe síbẹ̀yìn náà mọ bàbá wa sógùn lọ tọ̀gá ńlá fújì ni síbẹ̀yìn náà mọ ṣubú rájí ọ̀gá ńlá fámìlì náà làwọn náà wà ẹ sì mọ kúrẹ mọ ọ̀gá ńlá fámìlì náà ni ìdí nù tó fi já pé gbogbo àwọn sìkíọ́rìtì wà lórílẹ̀‐èdè yìí ìjọba ọ̀gá ńlá ni wọ́n wà irun náà làlùbáríkà wa náà fi wá ran ara wa lọ́wọ́ tọ́lọ́wọ́n bọ́ olódùmarè sì ń gbé wa sókè bá a bá sọ̀rọ̀ nípa olú ọmọ láwùjọ fújì ọ̀gá ńlá náà là á tọ́ka sí ànádà ọ̀gá ńlá kántáfíìtì ni kódà ẹ mọ jẹun tàn yín àlùbáríkà tẹ ń bẹ lọ́mọ le kò fẹ́ sí níbi kankan mọ́ ẹ̀já sọ́bàún kó lè yé gbogbo wa àlùbáríkà ẹ̀yọ̀ ọ̀gá ńlá ò sì dájẹ́ ń pin kárí olórin ń pin kárí àwọn àbúrò ń pin kárí ọ̀tún ń pin kárí òsì kódà àwọn fáǹsì náà ń jẹ́nu àlùbáríkà rẹ̀ èyí náà wo fọ́tò tẹ́ ń wò lójú òòrùn yín fọ́tò ìgbéyàwó yìí ìgbéyàwó ni wọ́n ṣe ń bẹ àbí kẹ́yìn ìyá ọ̀gá ńlá fújì yun aláìsà àdíjá tó kó borí ọmọ ìyàwó ànábì ìyun tó jábúrò aláìsà wàṣíù alábí pàṣùmà ní ṣe ayẹyẹ ìyàwó lọ́jọ́ tá à ń sọ yìí tọ́gà ńlá fújì sì jẹ́ bàbá ìyàwó ọlágbára púpọ̀ jù ìyun lọ́jọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2016 ẹ mọ́jẹ̀ ń tàn yín àka ìka tí èrò náà ni wọ́n gbéra tí wọ́n wá bẹ̀ èrò bẹ́ pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́dẹ́ bíi pé ẹni tí ò lè rìn lọ́jọ́ náà tún ní kí wọ́n ó gbéhùn ẹ̀yin náà rí bó ṣe ń tàn yùngbàyùngbà ẹ bá a bá àwọn ará abílẹ̀ rè wípé ta ní ń jàlùbáríkà lára tiwọn ọmọ ọ̀gá ńlá ń jàlùbáríkà ọ̀gá ńlá ẹni tí ọmọ ọ̀gá ńlá rí ń jàlùbáríkà ọ̀gá ńlá àwọn fáǹsì ń jàlùbáríkà ọ̀gá ńlá ọmọ ìyàwó ànábì aláàjì ọmọ aláàjà bàbá aláàjà ẹni ẹ̀rí bá a ṣe tò ó hod ìjọba tí èyí ṣègbè ọba kankan ẹ̀yọ́ ló fẹ́ ọ̀gá ńlá fújì ayé ẹ̀gbéyàwó àbúrò ọ̀gá ńlá lẹ̀ ń wò lójú òòrùn yín yìí ẹ̀rí pọ́kọjá bẹ́ẹ̀ kọ́lọ́hún olódùmarè kọ́ mẹ́jẹ̀ kí irú èyọ́ wọn nílé ẹnì kọ̀ọ̀kan wa pẹ̀lú àṣẹ lọ́wọ́ olódùmarè ṣùgbọ́n ẹyọ ọjọ́ ọ̀bí tí mo wá ń polongo fún yín ìyún tí ìjọba kọ́lápọ̀ gbogbo sọ̀ǹtù òun náà lẹ́wọ̀ lójú òòrùn yín tá a sì ní àlùjọbọlẹ̀ yìí tẹ́sí wọn pé nǹkan ju nǹkan lọ sì báwọn alájọnuṣọ olórin kan àwọn ṣekùnbẹ̀ǹkù olórin kan tí wọ́n pọn mi pi tó ṣíkùn wọ́n sọ pọ́gà ńlá ò mọrin ìgbéyàwó kọ wọ́n ní kò mọrin ọjọ́ ọ̀bí kọ wọ́n ní kò mọrin kánífà kọ ẹ mọ̀ jẹ́ ń tàn yìí ẹ̀yin náà mọ̀ pé
ó jura wọn lọ́wọ́ ìjọba kì í ṣẹgbẹ́ ọba kankan. Ẹ lọ́rọ̀ fẹ́ ìjọba Fuji ẹ̀yọ́ ajá mi sólòkè ká lọ gbọ́ bọ́gà ńlá Fuji sọ̀rọ̀ àkájòjò ayẹyẹ ọjọ́ bí ìjọba kọ́ lápọ̀ gbogbo Suntru lọ́jọ́ tá à ń sọ yìí ká ẹ lè mọ̀ pé nǹkan ju nǹkan lọ lóòótọ́ pẹ́pẹ́ yẹ pọn mọ́ o kọ́dà alárèé ìjẹ̀gbá nǹkan gbé nǹkan ránu ṣùgbọ́n ká tó wọbẹ̀ lọ ẹ̀yin olùfẹ́ iléeṣẹ́ goodness and mercy mo kì í kó ojú lọ́nà pé ẹ kú àmójúbà àwọn àwo orin tó dùn tó ní gbọ́ngbọ́n nú bí mọ́ra àánú gbà agbára ẹ̀rí fi kàwòkà tí ó jáde níléeṣẹ́ wa láìpẹ́ owó tẹ́ ẹ fi ń ra gbogbo tí ń jáde níléeṣẹ́ goodness and mercy ọlọ́run ọba mi kò ní jọ wọn yín o pẹ̀lú àṣẹ owó olótùmá rẹ ẹ já lọ ń jẹ̀gbádùn ọ̀gá ńlá ọkọjá bẹ́ẹ̀ o. I'm gonna
akaje koko lapo lo je ki gogo ode bi oni jojo ti le mi o yiwa mi ko ro to ri hu mi ilu ti sa la ru wa ja o ka lo ko ri mi ilu te la ba ka mi lo ga o ka lo ku le da ji ba o mi o ga wa o fa so iko ti o ka re da la ti o ji wa o ka lo ko ri mi lo ga o Oh, go. Emi dojo ibi ba je Emi dojo iku mo ni dojo ibi ji mo ra Ye lo ma bo si leyin ni leyin ba ti ojo mi ba so ji mo la ta se lo lo Ire wo ire omo ire ala fi a Ire le ti ko mo to ri ra ko mo so le nu ja o Emi do bo la to fu Le ko la gbo wa ka je Ire wo ire omo Ire alafia, ire emi gugu, ire dunu. Promotion enu ise. Tori police officer wa lo se pati. Ajimola la ba ba le ogo ta be lo nku. Awo ya wa no bi o agba ko fun. Ah, ayi jo ba go. O je ka. Ibu. Eh? Ajibi le. Oya ka ta ni se. Ayi jo ba so o jo ka iru enori ah o jo ka so ba so ba sa ba lu la do ri le ko ti do do ni de yi ka ti bu ga lo ti ba pa re du o ya je le ko o le ko o ti le ru du da de wa ha o ni be ni bi bu le ko I ba so ba Many people look at him as a joke.
Don't pay my lawyer, see you. It does not play my little. If I see you, I love you, brother. Hey, Babu, all of us, hey, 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 Then what you want us? I got you, Golago. Happy birthday to you. And the answer, Kuba, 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 Okofa ata pa ko ni sa ile ezo ba sila Kori se jo ba lo nse kule ba zwa Ifo ni pa e Oni pa yon se lo ron kule ba zwa Ala se la pa lo Ala mi ofo ba ito Ata lo nse ayo kule ba zwa Ala se lo pa Ipa du o to koni Kola ko ata lo ta yo kule ba zwa ala ojo Akaje kola ko Atatude Ka ojo jo kule la ba ga mi ala be yo Akaje kola ko Wa se ti ba ile ma fe la pa la Egbo Afola gba to ra gba Ora tani ta basun abasu Igba igba lode Igba lode la ba ga basu la gba la gba fi ata E wa so fa gba la ta o fun e basu Ko ma se pe ta tu ta gba gba ji wa la basu A o para ta o basu Ala o se te ni ko Oh, yeah, I'm a little bit of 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 a little b
Ori ni ba su ba lo do pe o. Ari ai ba ni bi pe. O ya fe re ti do. Ku bi ja pe o ri. E to ra o to ko se ro. Awon le ku ja se ro. Na se mo la to ko o je ti ko. O sare.
alaji gani o mo jo sake luwe la mi na o omo la mi na o luwe jo eyo be mi ala duwe se o o luwe aga ojo omo la mi na o ka re lu o eyo be mi ala duwe se o Oni ba do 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 I don't know. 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 O se jama ni mi ni be se mi ko ni o wa so ko pa te pe ila saika owo elo wa mo le mo bi omo take ni o do ju olu o omo take la mi ran yo se de yo la ni ke la ni wo ga wa la so so e jo e ba pe do lopo wa ba do bo ti ba pe de jo ni mo na ko ba so Ate ni ko ogule la baga ni ala se ba se ni oro Awo mu iwa na e se Awo ti jama ni E o ti la ri ke e se Ko ti u se E o se mo o awo la ba ka Awo jama ni O se la ri ke Ojo jama ni ewo bi sewu Awo dudu le Ela o so so Awo so lo kile la ba ga ja la do ejo Ela so la ejo Ojo jama ni lo lo Awo ti jama ni so bo ti lo so Lo bo ti bo ni Omo pe ti mu a o O se so da Omo sa ke o mu wa wa la jo la ba ga Ojo la ri ke o da o ba ni o Eya se o be o wa la ti ni o so I want to go to the hospital.